Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Gbogbo ẹ̀yin àyànfẹ́ tí Olúwa kà yẹ láti la ògbólógbòó oṣù keje já, láti ní orí ọ̀fẹ́ láti wà nínú oṣù kẹjọ. Ọlọ́run tó pa èmi àti yín mọ́ láti wà nínú oṣù kẹjọ. Ọlọ́run yẹn á fẹ́ dá ògo padà sọ́dọ̀ rẹ̀. Á fẹ́ mi ọwọ́ rẹ̀ fún ọpẹ́. Á fẹ́ sọ fún pé ó ṣeun. Ṣùgbọ́n ká tó lọ ṣe èyí, ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú lónìí ni pé ayọ̀ ń bọ̀. Ayọ̀ ń bọ̀ ní orúkọ Jésù. Ayọ̀ rẹ yóò sì dé. Èyí ni pé oṣù ayọ̀ àti àṣeyọrí mi. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run lógo. Ọlọ́run tó pa èmi àti yín mọ́, ká máa sọ pé ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Àìlè yí padà. Ògo yẹ ọ́ nítorí àìlè yí padà rẹ. Ògo yẹ ọ́ o bàbá. Ẹ ṣé olóore. Ẹ ṣé olóore o. Ẹ ò gbà fún Sátánì láti bá ayé mi jẹ́. Ẹ ṣé olóore. Ní gbogbo ibi tó o bá wà, rí pé àjùmọ̀ ń yin Olúwa. Ibi gbogbo tó o bá ti ń gbọ́ ohùn àdúrà yìí, ìwọ náà gbé ohùn ọpẹ́ yẹn sókè fún Ọlọ́run tó jẹ́ ká lu oṣù méje já nínú oṣù méjìlá. Ó tún mú wa wọ àkàsọ̀ oṣù kẹjọ ní àlàáfíà. Ẹ jẹ́ ká jọ sọ wípé mo lu méje já o. Bàbá mo dúpẹ́. Mo lu méje já o. Kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀ o. Nínú àkàsọ̀ méjìlá tó wà lọ́dún yìí o. Mo lu méje já o. Bàbá mo dúpẹ́. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Psalm 30 ẹsẹ̀ 5 rẹ̀ sí ẹsẹ̀ 6. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ó sọ. Ó ní nítorí pé ní ìṣẹ́jú kan ni ìbínú rẹ̀ pẹ́, ní ojú rẹ̀ ni ìyè gbé wà. Bí ẹkún pẹ́ di alẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Àti nínú àṣeyọrí mi, èmi ni ipò mi kì yóò padà láéláé. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún wa. Pé bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Oṣù kẹjọ yìí yóò jẹ́ oṣù ayọ̀ èmi àti ìwọ, yóò sì jẹ́ oṣù àṣeyọrí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kí la tilẹ̀ ń pè ní ayọ̀? Ayọ̀ ni ohun tó ń dé sí ayé ènìyàn tí ènìyàn kò lérò pé ó lè dé sí ayé òun, tó sì ń já sí ọpẹ́. Nígbà tí ayọ̀ bá dé sí ayé ènìyàn, tí ojú rere Ọlọ́run bá sọ̀rọ̀ nínú ayé ènìyàn, tí ènìyàn bá ṣe àṣeyọrí, ènìyàn máa lẹ́nu ọpẹ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kí ni ohun tí a tilẹ̀ ń là kọjá? Ipò wo ló wà tó rò pé kò lè rí ayọ̀ níbẹ̀? Níbo ló wà tó rò pé ọ̀rọ̀ rẹ ò lè níyànjú? Mo gbà wá níyànjú pé kí a gbọ́n nínú Olúwa, kí a sì máa rìn déédéé, kí a sì máa ṣe ìfẹ́ Ọlọ́run, kí a sì máa dúró nínú ìlànà rẹ̀. Nítorí pé gbogbo ohun tá à ń là kọjá yẹn, ẹ̀rín ló máa padà yọrí sí, àṣeyọrí ló máa já sí. Nítorí pé Ọlọ́run májẹ̀mú máa dìde, ó máa pa èmi àti ìwọ lẹ́rìn nínú oṣù kẹjọ. Ayọ̀ wa máa dé. Ohun gbogbo tá a dáwọ́lé a máa ṣe àṣeyọrí. Ohun gbogbo tá a wò pé kò sí ọ̀nà níbẹ̀, ọ̀nà máa là fún wa. Àwa ọmọ Ọlọ́run, bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ó sì dá mi lójú, oṣù kẹjọ yìí, oṣù àṣeyọrí ló máa jẹ́. Oṣù ayọ̀ ló máa jẹ́. A máa rẹ́rìn níwájú Olúwa, a sì máa yin Ọlọ́run. Mo gbàdúrà bí ẹ ti ń lọ nínú oṣù yìí o, ẹ̀yin alààyè tá a jùmọ̀ gbọ́ ohùn àdúrà yìí lówùúrọ̀ yìí, ire gbogbo yóò máa tẹ̀lé yín. Bí ẹ ti ń jáde lówùúrọ̀ nínú oṣù yìí, ẹ ó máa rí ojú rere Ọlọ́run. Ẹ ó sì máa ṣe àṣeyọrí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí o. Bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Oṣù ayọ̀ wa àti oṣù àṣeyọrí èmi àti ìwọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, àwa dá ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó ṣíji bò wá, Ọlọ́run tó mú wa la ògbólógbòó oṣù keje já. Ọlọ́run tí ò jẹ́ á dòkú, Ọlọ́run tí ò jẹ́ á dẹni àkọlẹ̀ gbìn, ọba tí ò jẹ́ kó parí fún wa. Ọlọ́run tó sì sọ fún wa pé ayọ̀ sì kù fún wa. Àwa yìn ọ́ lógo. Ọlọ́run gba ọpẹ́ wa.
Olúwa gba ìyìn wa, bàbá gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Adúpẹ́ o pé o tún mú wa wo àkàsọ̀ kẹjọ ní àlàáfíà. Ìwọ Ọlọ́run pa wá mọ́ bí ẹyin ojú, bẹ́ẹ̀ ló dáàbò bo àwa àyànfẹ́. A tún wọnú oṣù kẹjọ báyìí Olúwa. A gbàdúrà gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà ayọ̀ wa nínú oṣù kẹjọ yìí, Olúwa máa dáríjì. Àwa béèrè fún agbára ìtàfin ìrìnàjò oṣù kẹjọ tí kò ní sí ìpalára, tí kò ní sí ìdààmú, tí kò ní sí ìpọ́njú, tí kò ní sí wàhálà, tí kò ní sí ìdágìrì, tí kò ní sí jàǹbá. Olúwa ó yá yọ̀ǹda agbára nínú ìrìn àjò oṣù kẹjọ yìí, agbára tó tó rìnrìn àjò oṣù yìí tí kò ní sí ìpọ́njú fún wa nínú rẹ̀. Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀. Ẹ gbọ́ ẹ̀yin àyànfẹ́ tá a jùmọ̀ gbàdúrà lówùúrọ̀ yìí, bẹ́ẹ̀ tí ń jáde nínú oṣù kẹjọ yìí, ire àti àánú Ọlọ́run yóò máa tẹ̀lé yín. Ẹ máa rí ojú rere Ọlọ́run, bẹ́ẹ̀ lẹ máa rí ti ènìyàn. Ẹ ó ṣe àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé yín. Gbogbo ohun tẹ́ ń wọ̀nà fún Ọlọ́run máa ṣe. Ẹ̀mí mímọ́ máa ṣíwèé ìrántí kàn yín. Olóore máa wá ẹ̀mí àti ẹ̀yin rí. Àánú Ọlọ́run máa sọ̀rọ̀ fún wa níbi gbogbo tẹ́yin àyànfẹ́ yìí bá dé. Ẹ máa rí àánú gbà, ògo tuntun, ìbùkún tuntun, ayọ̀ tuntun, oríire tuntun, ìgbésókè tuntun lórúkọ Jésù. Olúwa máa yọ̀ǹda rẹ̀. Oṣù yóò ṣù ayọ̀ rẹ ló máa jẹ́. Oṣù àṣeyọrí rẹ ló máa jẹ́. Gbogbo àlàkọjá rẹ máa dópin. Ogun jíjà rẹ máa tán. Nínú oṣù kẹjọ yìí, ìgbésókè máa jẹ́ tèmi àti ìwọ. Ohun gbogbo tá a ti ń wọ̀nà fún lọ́jọ́ tó ti pẹ́, Ọlọ́run ẹ̀mí mímọ́ máa dá wa lóhùn. Olúwa máa pa wá lẹ́rìn. Ọ̀nà máa ṣí fún èmi àti ìwọ. Gbọ́ ìwọ àyànfẹ́ yìí, o máa rí ojú rere Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa rí ti ènìyàn. Oṣù kẹjọ, oṣù ìgbésókè ló máa jẹ́ fún ọ. Oṣù ìgbédìde ló máa jẹ́ fún ọ. Gbogbo tó ti rẹ̀ ọ́ sílẹ̀ tẹ́lẹ̀ láti ìṣẹ́jú yìí lọ, ó ti bẹ̀rẹ̀ sí ní gba ìgbésókè. Ayọ̀ rẹ ti dé, ògo rẹ ti dé, ìbùkún rẹ ti dé. Oṣù yìí gbogbo abiyamọ pátá, ẹ ò ní sọkún lórí ọmọ, ẹ ò ní fara gbàríwẹ́ o. Gbogbo ẹ̀yin tí a ti pè ní ìyá àbíyè, àwọn ọmọ yín ò ní dòkú, ìbànújẹ́ ò ní wọnú ilé yín. Oṣù kẹjọ yìí máa jẹ́ oṣù ìrọ̀rùn. Ó máa fi ìrọ̀rùn gbóhun rere ṣe. Ohun gbogbo tó ti wọ̀nà fún lọ́jọ́ tó ti pẹ́, Ọlọ́run máa fi ayọ̀ dá ọ lóhùn. Gbọ́ o, ìwọ tá a jùmọ̀ ṣe ìpàdé òwúrọ̀ yìí, oṣù tuntun tí ṣe oṣù kẹjọ, àánú Ọlọ́run, ìbùkún àìlè ìdíyelé, ojú rere àìlódiwọ̀n lórúkọ Jésù, Ọlọ́run máa yọ̀ǹda rẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ a ti ń lọ nínú ìrìn àjò oṣù kẹjọ yìí, mo sọ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ wípé kò ní sí ìdààmú, kò ní sí ìdágìrì, kò ní sí ìpọ́njú, kò ní sí ẹkún, kò ní sí òṣè. Oṣù kẹjọ yìí yóò jẹ́ oṣù ayọ̀ rẹ. Gbogbo tó dáwọ́lé o máa ṣàṣeyọrí. Àánú Ọlọ́run máa sọ̀rọ̀ fún ọ níbi gbogbo tó bá dé o. O máa rí ìrànlọ́wọ́ gbà. Àwọn ènìyàn tuntun máa dá ìrìn àjò pọ̀ mọ́ ọ. Oṣù kẹjọ yìí máa jẹ́ oṣù ìgbésókè rẹ. Àwọn olóore tuntun máa rí ọ. Aláàánú tuntun máa dìde sí ọ. Níbi tí ayé ti sọ pé kò sí ọ̀nà, aláàánú tó sọ pé ọ̀nà wà, Olúwa máa gbé dìde sí ọ. Gbọ́ ìwọ tá a jọ gbàdúrà yìí lówùúrọ̀ yìí, oṣù tuntun tó wọnú rẹ̀ yìí, o ò ní kábàámọ̀ o. Ohun tó dára ò ní wọ́n ayé rẹ. Àánú Ọlọ́run ojoojúmọ́, ìbùkún Ọlọ́run gbogbo ìgbà, ó máa jẹ́ ìpín rẹ. Nínú oṣù kẹjọ yìí, o ò ní ní ẹ̀rí láti sọkún, o ò ní ní ẹ̀rí láti po òṣè, o ò ní ní ẹ̀rí láti dààmú. Oṣù kẹjọ yìí máa jẹ́ oṣù ìrọ̀rùn fún ọ lórúkọ Jésù. Ọlọ́run máa jẹ̀mú tó pọ̀ nípa àti agbára. Ó máa gbé ohun tuntun ṣe nínú ayé rẹ. Ohun tuntun tí ènìyàn ń rí tó ń dunnú, Ọlọ́run májẹ̀mú máa ṣe fún èmi àti ìwọ. Oṣù kẹjọ yìí oṣù ìrọ̀rùn ni o. Lọ́ fi ìrọ̀rùn gbé nǹkan re ṣe, lọ́ fi ìrọ̀rùn ṣe ohun tuntun, lọ́ fi ìrọ̀rùn ní àánú gbà. Nínú oṣù kẹjọ yìí, ògo rẹ máa sọ̀rọ̀, ayé rẹ máa fọhùn, ayé ò ní dá ọ dúró, o ò ní ṣe é pa, o ò ní ṣe é kọlù. Àmì ikú parẹ́, ìpọ́njú dópin, ìdààmú di asán. Láti inú oṣù kẹjọ tó ti wọ̀ yìí, ìgbésókè ni fún ọ lọ́jọ́ gbogbo. Àánú Ọlọ́run yóò sì máa sọ̀rọ̀ fún ọ. Tàbá rí èèyàn bí ìkà bí ènìyàn, ètò lòun ó yọ ayé rẹ lẹ́nu, ẹ̀mí mi máa fi kú dá a lọ́lá. Alágbára tó dìde sí ọ ní ogun, Ọlọ́run máa kọlù wọn. Gbogbo ènìyàn tó sọ pé kò ní sí àṣeyọrí fún wọn nínú oṣù yìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́ máa nà ní pàṣán. Bó o ti ń lọ nínú oṣù kẹjọ yìí, àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ fún ọ. Ibi gbogbo tó o bá dé, Bíbélì wípé èmi yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀ níbi àyè ńlá. Ibi gbogbo tí ẹ̀yin àyànfẹ́ yìí bá dé, Olúwa yóò máa fi ẹsẹ̀ yín múlẹ̀. Ìbùkún ojoojúmọ́, oore ojoojúmọ́, Ọlọ́run máa fi dá ọ lọ́lá. Ògo rẹ̀ á sọ̀rọ̀, ayé rẹ̀ á fọhùn. Níbi gbogbo tó o bá dé, ẹ̀mí mímọ́ yóò máa gbàràdá nínú ayé rẹ̀. Ọlọ́run májẹ̀mú yóò máa ṣe ohun tuntun. Ìfọ̀kànbalẹ̀ ni fún ọ. Nínú oṣù yìí kò ní sí ẹkún, kò ní sí òṣè, kò ní sí ìjágìrì, kò ní sí ìpọ́njú, kò ní sí ìdààmú.
ayọ̀ ló fi parí oṣù yìí bẹ́ẹ̀ láyọ̀ ló fi parí ọdún yìí ayọ̀ rẹ ti dé o ó yá gbà á kí o sì kó o mọ́ra ògo ni fún orúkọ Olúwa àsúre fún gbogbo aboyún ayé nínú oṣù kẹjọ yìí a ò ní rùkú wọlé o a ò ní rùkú aboyún jáde gbogbo ẹ̀yin aboyún ẹ máa bìtìbìtì re ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ọmọ tí ayé ti pè ní àgàn gbọ́ o oṣù ayọ̀ rẹ rèé ọlẹ̀ kó sọ nínú rẹ ọlẹ̀ ọmọ ní o àrígbéjú ọmọ àrídìnnú ọmọ mo ní kó sọ nínú rẹ gbogbo ẹ̀yin tẹ́ wá wà nínú ìdí àìsàn Ọlọ́run májẹ̀mú tó ní gbogbo ipá àti agbára tó ní kí n sọ fún ọ pé oṣù ayọ̀ àti oṣù ìgbésókè rẹ lélẹ́yìí lórúkọ Jésù nínú ìdí àìsàn tó wà yẹn Olúwa tú ọ sílẹ̀ ó ní bá àìsàn yẹn kú o àìsàn yẹn ò ní pa ọ́ ó máa yè kúrò nínú àìsàn yẹn Ọlọ́run máa wò ọ́ sàn bí Bíbélì bá lè wí pé àlàáfíà mi ni mo fi fún yín kì í sì ṣe bí ayé ti ṣe ń fi fún ni gbọ́ ìwọ tó gbọ́ ohun àdúrà yìí àlàáfíà Ọlọ́run yóò rọ̀jò rẹ̀ sáyé rẹ ó gba ìwòsàn pípé gbogbo ẹni tẹ́ lọ ṣàtìpó nílẹ̀ òkèèrè ẹ máa kórè wálé ẹ ò ní gbé sájò mo wá wí ní orúkọ Olúwa ohun gbogbo tẹ́ ń retí láti ọjọ́ tó ti pẹ́ oṣù ayọ̀ rẹ rèé o Ọlọ́run má jẹ̀mú yọ̀ǹda rẹ̀ ògo ni fún orúkọ Ọlọ́run ẹ máa tẹ̀síwájú ẹ ó sì rí àánú gbà ògo ni fún orúkọ Kristi lókè ọ̀run Jésù Kristi agbára wa àmín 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 ní orúkọ Jésù. It is well with you this month in Jesus' name. Happy new month. The Lord will bless you. Ọlọ́run yóò bùkún rẹ lọ́pọ̀lọpọ̀ o. Ògo ni fún orúkọ Olúwa. Somebody shout hallelujah. Hallelujah. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́, kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára. Kárí àánú gbà nínú oṣù kẹjọ láti sìn lọ àti títí láéláé. Àmín. Àmín àmín ní orúkọ Jésù ayọ̀ ni fún ọ nínú oṣù yìí o àlàáfíà a kú oṣù tuntun o oṣù ayọ̀ ni ó jẹ́. It is well with you. Amen.